ní tọba jẹ́bà ohun tí ìjọba Kwara ń ṣe yìí ò mà dá o. ọba ìlú Jẹ́bà ròyìn ilẹ̀kùn bàbá náà ti wà lórí ipò ọba látọdún 21 báyìí, ìyẹn láti 2003. èyí owó oṣù wọn ò fún, bẹ́ẹ̀ ni wọn ò jẹ́ onígbéga kankan. kò sóhun tó fàdíwọ́ yìí fún ju pọ́ba náà kò yéé tẹnumọ́ pé Yorùbá lòun, ilẹ̀ Yorùbá sì ní Jẹ́bà, bẹ́ẹ̀ kò sí irọ́ kankan nínú ohun tọ́ba náà ń sọ. ṣùgbọ́n láwọn bíi Ẹ̀máyà ìlú Ìlọrin àtijọba gan lálátakò òun. ọba náà ní nígbà ayé ìjọba Muhammadu Lawal ni wọ́n sóun dọba onípò kejì tí wọ́n sì fóun níwèé àṣẹ àti sàtífíkẹ́ẹ̀tì. ṣùgbọ́n ńgbà tí Lawal kúrò láàrin oṣù díẹ̀ tó sóun dọba yìí, Bùkọ́lá Sàràkí ló bọ́ síbẹ̀. ohun tí Sàràkí yìí sì kọ́kọ́ ṣe ni láti fagilépò tí wọ́n yàn òun sí. ọba náà lòun gbọ́ lórí rédíò lásán ni, kò sẹ́ni tó fóun ní lẹ́tà láti fi sọ pé òun kì í ṣọba mọ́. ó láfi b'Ẹ̀máyà Ìlọrin ṣe ní káwọn ọlọ́pàá wá mú òun nítorí pé òun pèrò òun lọ́ba, tí wọ́n sì jó òun sátìmọ́lé. lẹ́yìn náà ni wọ́n bá ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà. ṣùgbọ́n àrè lọ́ba náà jẹ̀bọ̀ nílé ẹjọ́. ìjọba Kwara tún pè lẹ́jọ́ mi, ṣùgbọ́n tún jàre wọn náà ni. ilé ẹjọ́ pàṣẹ pé pò tó wà náà ló gbọ́dọ̀ wà, kí wọ́n ṣàgbéga fún un, kí wọ́n sì san gbogbo owó oṣù tó ti yẹ kó gbà látọjọ́ yìí wá. ṣùgbọ́n ìjọba Kwara ò dáhùn. inú sì ń bí wọn. inú ń bí wọn pé wọ́n dọ́ba yìí láre. inú ń bí wọn pé ilé ẹjọ́ fòǹtẹ̀lù pọ́ba ìlú Jẹ́bà ọba ni kì í ṣe baálẹ̀. lára aburú tíjọba Kwara ń ṣe nìyí. àwọn fúnra wọn ni wọ́n sì gbọ́dọ̀ mójútó. wọ́n gbọ́dọ̀ mọ bí wọ́n ó ti ṣe é, láì ní jẹ́ k'Ẹ̀máyà Ìlọrin bàpínlẹ̀ náà jẹ́ mọ́ wọn lórí. bí wọ́n bá fọba jẹ ní Jẹ́bà, kí ni t'Ẹ̀máyà Ìlọrin láti gbalé ẹjọ́ lọ pẹ́ni tó jọba náà lè pèrè ẹ̀ lọ́ba? ṣóǹjọmọ ìlú Jẹ́bà ni àbí ti kíni? àbá bẹ́ẹ̀ tún nílùú náà wà. àwọn ohun tíjọba Kwara gbọ́dọ̀ fòfin dè rèé, kí wọ́n sì jẹ́ k'Ẹ̀máyà yìí má yẹ ara ẹ̀. ìṣòro tọ́ba yìí ń dá sílùú Ìlọrin wà ńbẹ̀ tí ò tí ì yanjú. ó á dára kí wọ́n tún fààyè gbà láti kó kinní náà bá gbogbo Kwara ni. ó burú gbáà tó bá jẹ́ nítorí Ẹ̀máyà yìí níjọba Kwara ò ṣe fọ́ba Jẹ́bà lówó oṣù. èyí ò dáa o. gbogbo ògbìyànjú Ẹ̀máyà Ìlọrin ni láti sọ Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀ di ti Fúlàní. eléyìí ò sì ní í ṣeé ṣe. Ìlọrin fúnra ẹ̀ kì í ṣèlú Fúlàní, ilẹ̀ Yorùbá ni. ó sì lè pẹ́ ni, ó lè yá ni. Ìlọrin ó padà sọ́wọ́ àwọn Yorùbá tó ní. ẹni tó bá sì ń tan rẹ̀ jẹ́ pé kò lè rí bẹ́ẹ̀, bí ò bá ṣojú òun yóò ṣojú àwọn ọmọ rẹ̀. ṣùgbọ́n ohun tó dájú ni pé ohun tí ó ṣẹlẹ̀ ni. Ọlọ́run kì í ṣọba àká, bẹ́ẹ̀ ni kì í ṣadájọ́ ayé tí gbàrè fẹ́ lẹ́bi. pé kí Fúlàní fi tipátipá sọ̀lọrin dílẹ̀ wọn tán pátá, àlá ni wọ́n ń lá. lójú wọn sì ní kinní náà bọ̀rálẹ̀ mọ́ wọn lọ́wọ́. ṣùgbọ́n ìjọba Kwara ní kí wọ́n yéé fààyè gbàkúgbà gb'Ẹ̀máyà Ìlọrin. àwọn nǹkan wà tọ́ba lè ṣe, àmọ́ ńgbà tọ́ba bá ń kọjá àyè rẹ̀, ìjọba ló lè dá lọ́wọ́ kọ́, tí wọ́n ó sì sọ fún un pé ohun tó ń ṣe ò dára, kó jáwọ́ ń bẹ̀. ojúṣe Ẹ̀máyà kọ́ ni láti fọba ilẹ̀ Yorùbá jẹ. kò sídìí tírú ẹ̀ fi gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. kò sídìí tíjọba fi gbọ́dọ̀ wọ Ẹ̀máyà láti bá Kwara jẹ. bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ gbà á láàyè kó sọ Yorùbá dẹrú Fúlàní Ìlọrin. ohun tírú rẹ̀ ò ṣe dára ni pé Yorùbá ò ní gbà káwọn dẹrú tàbí kẹ́nikẹ́ni pa wọn lẹ́rú. ìjà ńlá nírú ẹ̀ yóò sì dà ń gbẹ̀yìn. bí iná bá sì fẹ́jú tán, kì í mojú ẹni tó dóhùn o. bọ́rọ̀ náà bá dìjà ńlá, àwọn tí ó rà yóò padà san. ìyẹn níjọba Kwara ṣe gbọ́dọ̀ tètè paná àwọn nǹkan wọ̀nyí ní kékeré báyìí, torí bó bá di ńlá tán, yóò tàbára alé, yóò tàbára oko. ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè báyìí o. gbogbo ayé ti gbóhùn t'Ẹ̀máyà àtijọba ìpínlẹ̀ Kwara ń ṣe fọ́ba Jẹ́bà, nítorí pé kì í ṣọba Fúlàní. kò sì sóhun méjì tó yẹ ìjọba yìí ju kí wọ́n tètè gbọ́ba Jẹ́bà sípò gíga tó tọ́ sí i látọjọ́ yìí wá. kí wọ́n fún lówó oṣù ẹ̀ látìgbà tó ti jọba yìí. kí wọ́n yéé jègún mọ́yán. kì í ṣohun tó dára ni fúnjọba kan láti máa fìyà jẹran kan nítorí ìran míì, tàbí láti máa fìyà jọba kan nítorí ọba míì, tí gbogbo wọn sì wà lábẹ́ ìṣàkóso irú ìjọba bẹ́ẹ̀. ohun tí ìjọba Kwara ń ṣe ò dáa o. ohun táwọn tí wọ́n sọra àwọn dẹrú Fúlàní ń ṣe ò dáa. ohun t'Ẹ̀máyà pàápàá ń ṣe ò sunwọ̀n. gbogbo eléyìí sì gbọ́dọ̀ wá sópin kíákíá. tẹ́ ẹ bá fẹ́ kípínlẹ̀ Kwara dùn, kó sì lárinrin fún gbogbo wa. ó ṣojú mi kò rò nìyẹn o. nínú ìwé ìròyìn